Mele babe a won se mi Mele babe a won se mi Mele babe a won se mi Olatek Leba promotions Olatek Leba city Olatek Step ladders I want America connection Shamu no pe mi dele yi That's America, go be the Niger. Alala ye mo barode. Alala ye mo bisemi. Iwo ni baba imole o. Baba imole meno. Aya won ni ogo mo so. Ana won logo mo so. Balantek, ana won logo mo so. Banji Ogunmoloye Ololaye ro ni semi Awon ti mi la America connection Oko Mrs. Lapo Lapo Ogunmoloye Sama gbohun lenu mi Ololaye no barade Ofun ba gbese lo kokon Ofunba Kayode Fashoro Kesi Ebanja Bolami Maiti Lumpori Bomi Kesi Ebanja Ofunba Bolami Maiti Lumpori Matu Bese Lokoko Leso Leso Tori Olorun Tori ta ba fara balẹ dada Oso ani lati gbadun ara wa Mati yero ni semi Mati baba Tunde Olorunla yero ni semi Mati olorunla mo bara de Yo le gbagbe moda mi Iya alayo temi ni kan Shama bese lo koko Ejo tani mo npe ri na Mama imole ayo Mama imole meru Alase lo wa elegant Omo won lo ogo mo so America shani won wa Mighty ti won ti po wo wa sile Wama risho Agbana obuyale o Maisi Ibola wano Alijo sale we mi o O ba mi lara mu Mati o ba mi la jamu Mi o le fi para Oro ba mi taju mo da mi Mama mi mo le ayo meri Alase you are elegant Omo mo ni ogo mo so Gbogbo nkan kan bi kọ́ṣọ́, wọ́n ta níbẹ̀, wọ́n ta gold, wọ́n ta bag, wọ́n ta ilẹ̀kẹ̀, wọ́n ta oríṣiríṣi. Ọlọ́láyé rò ní tèmi, ọlọ́láyé mo bára dé. Gbogbo nkan bi kọ́ṣọ́, ó wà lọ́dọ̀ wọn. Ẹ lọ patronize wọn níbẹ̀. Oṣù wọn máa ṣe yí dáadáa. Tested and trusted. Mighty ìlú àdìjọ ṣálẹ̀rẹ̀ mi o. Ó bá mi lára mu. Ó bá mi lọ jẹun.
MC. Olatek Global Promotions. Shall we look at me the lady?